iṣẹ́, ṣọwọ́ ń yá. Ṣé Yorùbá wa ń lọ déédéé? Ẹ jẹ́ kó máa lọ, a máa tẹ̀síwájú. Ní bí mo ṣe sọ ní ìkànnì tí a ṣe parí sẹ́yìn, òun ni álífábẹ́ẹ̀tì àti àwọn ọ̀rọ̀ tí a lè mú jáde nínú rẹ̀, àwọn ọ̀rọ̀ tá a lè fi álífábẹ́ẹ̀tì pè, òun náà là ń tẹ̀síwájú. Ó fẹ́ ká tẹ̀síwájú, adáni dúró lórí fí, a wá fẹ́ tẹ̀síwájú lórí gí. A, B, D, E, F, gí. Ẹ mọ̀ pé gí ló tẹ̀lé fí. So gí yẹn náà la wá fẹ́ máa mú ọ̀rọ̀ jáde nínú rẹ̀ báyìí. Ọ̀rọ̀ tá a lè mú jáde nínú gí ó pọ̀. Màá kàn máa fún wa ní díẹ̀díẹ̀ kó lè má máa dàrú mọ́ wa lójú. Gí, a lè mú gèlè, headstyle, bí irú tí mo wí gèlè, a lè mú jáde nínú gí. Gángan, talking drum, gángan, talking drum. Garawa, ìyẹn ni bucket that we use to fetch water. Gàárì, ara oúnjẹ Yorùbá ni gàárì. Ẹ̀gẹ́ ni wọ́n fi máa ń ṣe. A lè pè ní cassava flakes, torí a máa ń mú ní àbùsọ̀lù. A lè fi ẹ̀pà sí, a lè fi mílíkì sí, a lè fi ṣúgà sí. Àwa mú, à ń pè ní gàárì. Ẹ jẹ́ ká lọ sí gbí báyìí. Gbàgùdá, cassava, gbàgùdá. Òun náà la tún ń pè ní ẹ̀gẹ́, cassava. Mo bá sọ pé gbà, take, take. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú bí, gbà, take. Gbajúmọ̀, influential person. Ẹni tó gbajúmọ̀ táwọn èèyàn mọ̀, a máa ń pè wọ́n ní gbajúmọ̀. Gbogbo, all, gbogbo là ń pè ní all. That is everything. Gbogbo yẹn wá bí, gbogbo, everything. All of you come here. Gbé, carry, to carry something. Gbé. Yìí kì í sábà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nínú èdè Yorùbá. A lè rí ní àárín ọ̀rọ̀ bíi ahọ́n, tongue. Òun, she or he, òun, a lè rí yìí láàárín rẹ̀. Kì í sábà bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ìyẹn ni igi, tree, ìgò, bottle, ìbọn, gun, ìyá, mother, ife, cup, ìfẹ́, love, ìkòkò, pot, ìkòkò, pot. Ẹ jẹ́ á lọ sórí jí báyìí. Jígí, mirror, jígí, òun là ń pè ní mirror. Jagun, a warrior, jagun. Jẹ́jẹ́, when you say slowly, jẹ́jẹ́, slowly. Ẹ jẹ́ á lọ sórí key báyìí. Kọ́kọ́rọ́, key, òun là ń pè ní kọ́kọ́rọ́. Kòkòrò, insect. Kìnìún, lion, kìnìún. Àwọn ìta akọ́lé yìí.
Álífábẹ́ẹ̀tì márùn-ún a kọ lórí G, G, I, I, J, K. Mẹ́fà ni o, kì í ṣe márùn-ún. I a bẹ̀rẹ̀ lórí G, P, I, I, J, K. Álífábẹ́ẹ̀tì mẹ́fà la mú àwọn ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ pẹ̀lú wọn jáde lónìí. A mú G gèlè, G gángan, G garawa, G gàrí, G gbàgùdá, G gbà, G gbajúmọ̀, G gbogbo, G gbé. I mo ti sọ pé I àárín ọ̀rọ̀ láti máa rí. I bí ahọ́n, our tongue. Òun, she or he or it. Igi, tree. Igi, ìgbò, ìbọn, ìyá, ife, ìfẹ́, ìkòkò. Jí, jagunjagun. Jí, jígí. Jí, jẹ́jẹ́. Kí, kọ́kọ́rọ́. Kí, kòkòrò. Kí, kìnìún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká máa gbé àwọn ọ̀rọ̀ yìí wò, káwa náà máa sọ. Òun ló jẹ́ kí n máa sọ síta. Bí mo ṣe ń sọ yẹn, ẹ máa sọ tẹ̀lé mi, kẹ́yìn náà kó lè mọ̀. Ṣó yé wa? Ẹ ó mọ Yorùbá. Mo fẹ́ kí a má jẹ́ kó rẹwà, ẹ má ṣe rẹ̀wẹ̀sì. Ìwàyà a máa sọ àwọn ọ̀rọ̀ tó gùn nínú Yorùbá, a máa kọrin nínú Yorùbá, a máa ṣe oríṣiríṣi nǹkan ní èdè Yorùbá. Ẹ ṣé, ó dìgbà kan náà.